Africa Content TV. Kòtòní láàárín Republic of Benin láàbàkà tàbí kọrin. Àwọn ọ̀nà pé ọkùnrin láàbàkà láàbàkà kọrin. Àwọn ọ̀nà pé ọkùnrin bá sọ láàbàkà kọrin. Ẹ mọ̀ ní àwọn ọ̀nà pé ọkùnrin láàbàkà láàbàkà kọrin. Àwọn ọ̀nà pé ọkùnrin bá sọ láàbàkà kọrin. Ṣùgbọ́n wọn ò ní débi yóò bá sọlá ní bí ẹni èèyàn bí èèyàn wọn ò ní débi ogúnlé lábàkà ní àlàfé wọn ò ní débi lábàkà bí ó bá sọlá ní bí ẹni èèyàn bí èèyàn. Pàṣọ nìyẹn ọmọ ìyàwó àná. Pàṣọ mọ̀ pé dá bí òun ayé ti mọ̀ yóò tún lè dùn rẹ̀. Ètò àwọn àgbà ọdún fẹ́ gbajúmọ̀ náà, ipò náà, iyì náà, àgbéga náà, kó o fi fẹ́ nìkan kó tó ti fún ọ náà kó tó fún Islam. Ìyẹn lọ́jọ́ ò kò sí bó ṣe òkè ẹ̀ lè tó. Ẹ bá ti jẹ́ kó o ṣe wáyé báyìí. Jẹ́ ń gbóbi èsì ló fi ẹ́ bí tí mo ní. Àmọ̀ wúlò àjọ ìṣe. Ó bí ẹkú tó bá ṣe gàn kọ́ lọ́dọ̀. Ìjọba ẹ̀mí pẹ̀lú ẹ̀kọ́. Ìjọba jẹ́ àgbéga kọ́ lọ́dọ̀ lọ́tọ̀. Èyí yàtọ̀ sí pé àjọ ń ṣe. Èyí yàtọ̀ sí pé àjọ ń ṣayé. Àjọ gbé ìkàdá ìka tó láti gbàdá àjọ ṣe ọba ṣe ń ṣe. Gbogbo òde tọ́nà ọba ṣe fẹ́ yàn. Ó ṣe é fún ẹlòmíì tí kì í ṣe bọ́jà lórí ojú ọ̀nà mi náà ni gbajúmọ̀ náà yóò máa lò síbẹ̀. Ìyẹn yóò jẹ́ ìyàtọ̀ àmọ́ ibi tí ọ̀rọ̀ ọ̀nà tí ń bẹ nílò sí ni. Ẹ sì rárí báyìí náà kó máa lò sí báyìí. Pẹ̀lú àwọn àfáà àjọ. Gbogbo àwọn àfáà ńláńlá ni máa ń sọ̀rọ̀ ẹ̀. Kò sí àfáà náà. Àfáà mọ́kìdé ojoojúmọ́ ni máa ń sọ̀rọ̀ ẹ̀. Àbáyé dúpẹ́ lọ́dọ̀ mi. Lẹ́kìn ní bá láti kàrí bàbá yìí tó ṣe. Allahu Akbar! Ṣẹ́rù bàbá ṣẹ́rù. Ó jẹ́ sí pé wọ́n ní dáwọ́ kúṣù fún àdínà hijab lára àyìnà lára àyìnà máa fi sọ mí ní kọ́bí. Ọba rí nǹkan gbẹ nínú sùúrù wà ní fàrẹ̀ níbi ìdílé Ọ̀tọ̀ ni gẹ́tù Benin Republic sí Benin Republic láàrin ogún lálábàgàmì àlàbí ẹran. Ẹ̀yìn ti gẹ́tù ṣe ẹ̀kọ́ àpọ́nlẹ̀ ẹ̀kọ́ àlejò. Ìyábíjọ́ tá a ti ṣànásímẹ́ǹtì bá ń bẹ́ wá. Láwọn tí wá nílẹ̀ yìí lọ́ ti ń pẹ́rẹ́ dídé wá. Ètò bá máa wọlé ojú wa ní ẹ̀ṣẹ̀ gúnlẹ̀ lábàgàmì àlàbí òtí wá ní. Ẹ̀yìn tí ìjọba làbàgàmà sí àá. Ní kéètò ti Benin Republic àlàbí làbàgàmì àwọn sí àtúbà. Ẹ̀yin ìjọba àṣọ ọ̀rẹ́ tó ká nínú ẹ̀rù. Ẹ̀yin ìjọba àṣọ. Bàbá tó máa ní ìbùkún lórí orí ìgbà sóòjọ́.
Many people don't give me pass again. People don't know I see me. Ìgbàjọ. Láwága. Ìmọ̀lẹ̀. Ẹ̀kọ́ alájà. Láwá alájà. Ọkọ̀ mi ló ń bá jágbé máa jẹ́ òwúrọ̀. Àwọn kẹ̀rin lọ sọ pé kí ló wà lọ sókòtò? Alákẹ́tù gbogbo kẹ́tù pátápátá bàtú. Adé pẹ́lẹ́ rí kí bàtà pẹ́ lọ́sẹ̀. Aṣọ pẹ́lẹ́ rùn mọ́rin kẹ́sì la. Burúkẹ̀rẹ̀ pẹ́lẹ́ ọkọ̀dọ̀ kiri jí wá. Kẹ́sì ọba ọjọ́ gbogbo ẹ̀gúnlẹ̀ lábàdà ní àlàbí ọ̀rọ̀ àti bàbá. Ọ̀tọ́ làkọ̀yà. Ọ̀dọ̀ wọn la kọ́kọ́ tó sí. Pàṣẹ ọdún ìlú làbágàbà ṣe ọ̀dọ́ ọba aláàkọ́kọ́ náà lábílá ọba ká. Bàbá ní ṣàdúrà fún agbẹ́mọ̀ òrùpájọ́. Ekú àlùfáà lè ní kẹ́tù làbágà tọ́pá ṣíbí náà. Ekú kẹ́tù làbágà o. Wọ́n ti rọ̀tọ̀ àdúrà làbágà lọ́kọ́ fún wa. Àdúrà dá àrẹ́gbẹ́ bọ́ ṣe sọ. Mọ́lẹ̀ ìsàmẹ́lẹ̀ fún ọ. Alákẹ́sì ṣe fún wa ní bọ́bá tolú. Ṣé fi máa yan fún wa ní mọ́lẹ̀ ìsàmẹ́lẹ̀ ìdárí? Ìmọ̀lẹ̀ ìsàmẹ́lẹ̀ jẹ́. Nígbà tí ó rí bẹ̀rẹ̀ àtàkùn ṣe.